Ilé kan ń bẹ tó yẹ ká kọ́ tá a kọ̀ tá a kọ́. Ilé kan ń bẹ tó yẹ ká mọ̀ tá a kọ̀ tá a mọ̀. Ilé tí mò ń wí inú ilẹ̀ ní gbé, àníṣe inú ilẹ̀ ló wà ó jàre, ó dúdú birimu birimu. Bó o lówó ó di dandan kó o gbélé ọ̀hún. Bó o lọ́lá ó di dandan kó o gbé jàmá mi. Ilé tó yẹ kí gbogbo wa ó kọ́ ni ẹtẹ́ tí bẹ́lẹ̀ jẹ́ gbogbo mùtúmùwà. Olówó láyé mà lórí ilẹ̀, ìwọ ló kọ́lé ọ̀hún, ìwọ ló kọ́lé èyí, o tún kọ́lé orí omi. Ilé kan ń bẹ tó yẹ kó o kọ́ tó fiyèsí, ilé kan ń bẹ tó yẹ kó o mọ ẹsẹ̀ mẹ́fà ni. Ìrìn àjò ẹ̀dá sínú rẹ̀ kò sẹ́ni tó mọjọ́ tó lè jẹ́, ìrìn àjò ẹ̀dá sínú ilẹ̀ kò sẹ́ni tó mọjọ́ tí ó sì lọ. Ojoojúmọ́ ní sún mọ́ ni ikú ń kánlẹ̀kùn bó o bá mọ̀. Olówó láyé mà lórí ilẹ̀, ó tún kọ́lé alájà mẹ́fà sórí ilẹ̀, ó rántí ra bíríkì mẹ́fà sínú ilẹ̀, ó ti gbàgbé pélé tí ń bẹ lókè ilẹ̀ wọ́n á ké nínú ẹ̀ nítorí ẹ̀ bó bá yá. Ilé inú ilẹ̀ ni ó gbà ọ́ lábọ̀ ó jàre, ẹja tún lé ara wa ṣe, ẹ̀dá nìkan ní kù ní sàréè. Gbogbo jayéjayé ẹja rọra jayé torí ìjọ táyé àjẹ ni. Ìwọ ń gbànà ẹ̀bùrú wówó kò sí nǹkan kan bẹ, ìwọ fẹ́ gbànà ẹ̀bùrú lọ́lá lórí ayé tí ó lọ bí òréré. Gbogbo rẹ̀ ni ó hàn ní gbàgede bó bá di wájú olúwa ọba, ọ̀rọ̀ rí gbogbo mùtúmùwà. Bó bá ṣe páyì kú láyé ni àbábá Muhammadu òjíṣẹ́ ńlá. Bó bá ṣe páyì kú láyé ni bíbẹ ni gbogbo wa ò bá sì máa bẹ lọ. Gbogbo etí tí ń gbọ́ mi pátápátá ẹja gbélé ayé ṣe rere.